gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn mi ti sọ látàrọ̀ tó tọ́ ni o. Pátápátá. Nǹkan mẹ́ta ká sọ̀rọ̀ lórí bàbá wa tí wọ́n paradà. Bàbá fẹ́ràn quality kan. Ogidi. Ìwà kan. Tí bàbá bá ń bá yẹn yà, tí ẹni tí kò fẹ́ wulẹ̀ kò máa bẹ́ẹ̀ yẹn yà. Bàtó bá dolú ẹ̀ náà wà nípa. Kí ọkùnrin ṣe náà. Tí bàbá bá sọ pé ibi táwọn ń lọ ni, ẹ̀nà pẹ̀lú yá ti. Wọ́n lè máa sọ lẹ́ Yorùbá, wọ́n fi kó mi o. Pé ẹ tó bá dalẹ̀ ò lè dalẹ̀. Ẹ bá rántí ìjọ ta fẹ́ gan ọ̀kan nínú àwọn tí wọ́n ti fún. Àwọn méjì wọ́n wá jọ́ náà, wọ́n mẹ́jọ olúlówó. Ta ni wọ́n tó bẹ̀ yẹn? Tó ń yí kalẹ̀ bi. Ọ̀rọ̀ tí tó sọ báyìí. Ó díjọ́ pẹ̀lú. Ibi tí bàbá àtúwárí ṣe ló yẹ kí wọ́n tó lè ṣe kan nípa bàbá ó yẹ kán bèrè lọ́wọ́ mi. Ṣùgbọ́n ta ni àwọn tí ò mọ ẹnu bí a máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé òun àti bàbá tó ń jẹ lórí tẹ́bù. Àdèmólà alẹ́rù lára ìkìnìkìnì. Ẹ ṣe bàbá, inú mi dùn púpọ̀ pé bàbá òun adé sí ju adé. Wọ́n ṣe wọ̀n tán lè ṣe nílùú ní ìfẹ́. Ṣùgbọ́n bàbá pípé tí wọ́n gbé ìfẹ́ láti ṣe ìfẹ́. Ògùn ni wọ́n bá padà. Ọlọ́run bó tán ní láyé wọn, wọ́n fi da ogun náà. Ọlọ́run dẹ̀ bá wọn ṣẹ́gun, ogun yẹn dẹ̀ ó ń lọlẹ̀. Ní agbára ọlọ́run àmì rogun ní ìfẹ́ adágbègbè ẹ̀rọ. Èyí ló jẹ́ nǹkan pàtàkì jùlọ tí ò jẹ́ kí bàbá gbogbo tán ní lọ́kàn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn kan tí bàbá ṣe ní ilé ìfẹ́, bàbá ló la ìfẹ́ lójú nípasẹ̀ wípé kí ni ká ní òtítọ́. Tí bàbá bá rí pé ó parọ́ fún àwọn ní ẹ̀ẹ̀kan tán dẹ̀ mú ẹ. Kó wá sọ òtítọ́ tó máa gbafẹ́ sílẹ̀ àbó nígbà ìbọn mọ́ wọn lẹ́ni jẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn mọ́. Highly disciplined father ni bàbá ọkọ ọkùnrin Adésíjúwadé. Bàbá ọkùnrin Adésíjúwadé ní gbogbo lọ́balọ́ba tó wà ní ilẹ̀ Yorùbá kò sí ẹni tí bàbá ọkùnrin Adésíjúwadé ò tọ́ọ̀ṣì nípa ìgbé ayé ẹ̀. Sọ fún bàbá rẹ̀ àwùjọ rẹ̀ bọ̀. Kọmíṣánà lọ rẹ̀rẹ̀rẹ̀ ọ̀yìn adájọ́ láyé etí ẹ̀ oríṣiríṣi alága ló wáyé wọ́n gba àwọn èèyàn ṣiṣẹ́ rẹpẹtẹ gbogbo nǹkan gbé á ìfẹ́ lè ní ìlọsíwájú ó dùn ní pé ìfẹ́ náà lẹ́jọ́ bó ṣe é ṣe ó dìdí sọyìn ní. Torí ìfẹ́ gbogbo rí ẹ̀fẹ́ lára. Ṣáṣe ṣe kú ọ̀jà dá. Màá tóbi léèrè ọwọ́ rí lọ́wà. Bàbá kan bíṣọ̀bù ni nígbà wọn adájọ́ lọ́sọ̀ kankan. Ó bèrè lọ́wọ́ ẹ ní àṣọ́ọ̀ṣì. Kí ṣáṣe ṣe kọ́ ọmọ yìí rẹ́ bí a ṣe ṣe ọ láṣọ ẹ̀ kankan. Bí ọkùnrin kan hà ọlọ́ba ayé náà ń pè é bí ọba àlú wá láti pa pé ọláfẹ́dáwò lọ́ba mú ẹyẹ sọ́wọ́ wọ́n ọlọ́ba ayé ẹyẹ kò mú sọ́wọ́ yìí òkú ní àbáyé bí kẹ́ bá rí òkú ní òkú ní kẹ́ bá rí àyè ní àyè ní.
ẹbí a ṣe ṣe tàbí ìṣe a ṣe ṣe fún yọ. Ẹ bá bàbá yìí fi ìfẹ́ lò. Ẹ mọ̀ ìwé ọjọ́ ọmọdé wo ti jọ ni o ti di bàbá gbogbo rí a. Lágbára Ọlọ́run, ìfẹ́ àrójú, ìfẹ́ àtòrò, a ń lè lọ síwájú. Igba mọ́lẹ̀ á ti àléyìn, wọ́n ti ti àlójú o. Ẹ̀sìn jẹ́ ká rántí àwọn ìfẹ́ òye olórí ayé gbogbo, ilé ká fi jẹ́ olórí ayé. Torí nǹkan babalá ti ṣe kọjá, ó jẹ́ pé gbogbo aráyé ni wọ́n máa fẹ̀, yẹn láwọn wo kí ló ń ṣẹlẹ̀. Gbogbo àbẹ́yìn ìsìn kí láńṣe àti sùn tẹ̀tẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ káwọn ọlọ́run kò lè ràn lọ́wọ́. Ọgbọ́n wa dé síjọ́ adé ọdún rẹ rí o, kábíyèsí. Ẹ máa gbúdùn lọ́mọ máa kú o, lára ìrẹ́ nìkan jẹ́. Ọba àwa àgbà ti pàjá o, Adéyẹyẹ láìjọba. Adéko pẹ́lórí. Pẹ́lórí. Bàdàkọ́ pẹ́lẹ̀sẹ̀. Pẹ́lẹ̀sẹ̀. Kábẹ̀dẹ̀ kọ́ pẹ́ lọ́wọ́. Pẹ́ lọ́wọ́. Akọ́yìn sí ọba ọ̀gbọ́n sùn. Ṣe ló lé wọn lọ. Ní bàbá mi mírajo tí bó ti jù wá kẹ róró. Ọmọ mírajo tí bó ti jù wá kẹ o. Ẹ ṣeun. Thank you.
Ejima ma pa me ma Oluwa.
mú mi ṣe rá àgbẹ̀ mi ni. Àdèlé borí ilẹ̀ borílò haro. Not ordinary tradition, odidi oni baba yoba.